الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله، والصلاة والسلام على من اصطفى الله رحمة للعالمين، وعلى آله وصحابه آل الوفا والتابعين لهم بإحسان إلى يوم الدين. أما بعد، يا إخوة في الله، نحن في صدد الآية التي بها أذرنا الله من ظلم، خصوصا في عصر العرب، حيث قال في كتابه: إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم فلا تظلموا فيهن أنفسكم وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة واعلموا أن الله مع المتقين. أدا قف مولانا ọba oni ọba ti gbogbo ọpẹ ati ẹyin tọ si ọba ti ọjẹ pe oni alokun dawa si di eni ike ati ki ọlọrun ọba ko se pe lọrẹ ntọ ọlọrun ọba salẹsa pe kọmọ jẹ ike ati ki fun gbogbo aye pata anabi wa sallallahu alaihi wasallam ati awọn sahaba ati gbogbo alatẹle pẹlu daada awa lori aya ti ọlọrun ọba ti fi n ki wa nilọ kúrò níbi àbòsí láti bí osùn mélòó kan sẹ́yìn tá a ti mú lẹ́ẹ̀kọ̀ọ̀kan kí láyà níbi tọ́lọ́wọ́n bá ti sọ fún wa pé òǹkà osùn pé iná ìdàtà ṣùhúrì ìdà lọ́ọ̀ì ìsìnà aṣára sáàràn fi kìtàbìlà yàwó ma kọ́lọ̀kọ́ sáàmà wá ti wọ́n àrùdọ̀ mí ni a àrùbá àtò hóru mùdáàlì kàdí inú lukọ́ yìí fálà tẹ́tìlì mú fi iná àmúfúsàkùn ayà tọ́lọ́wọ́n bá fi ń kí wa ń lọ títí fi ń júwe fún wa pé òǹkà osùn lọ́dọ̀ wọn ọlọ́wọ́n ọba ipé méjìlá ni nínú àwọn ọjọ́ ọdún rẹ̀ lòun ọlọ́wọ́n ọba dá sámà lòun dá ilẹ̀ méjèèje kódà àtàwọn nǹkan ti ń bẹ níbẹ̀. ọlọ́wọ́n wá jẹ́ óyé wa ipé nínú àwọn osùn yìí mẹ́rin bẹ́nu rẹ̀ tọ́jẹ́ osùn alápọ́nlé osùn abèèwọ̀ tá a bọ̀rọ̀ sí àwọn kankan ń bẹ̀ àti sọ fún wa nínú rẹ̀ ní sùlẹ̀kọ́dà sùlẹ̀hìjà àti muharram tọ́jẹ́ pé osùn ẹyọ̀kan nù rẹ̀ òun dá wà lọ́tọ̀ àti júwe òun náà fún wa pé òun ni osùn kíni osùn rajab. ọlọ́run léleyìí ni ẹ̀sìn tó dúró tọ́tọ́. ọlọ́run wa ní ká mọ́ sàbòsí ẹ̀mí ara wa ibi tá aya tí a dúró lé lórí gbólóhùn yìí náà ni pé fàlà tásìlì mọ́fì iná àfúsàkùn pé ká lè mọ̀ pé àbòsí ṣíṣe ní gbogbo àsìkò ní ọ̀dà ṣùgbọ́n tá a bá ṣe é láwọn ọdún osùn yìí ó tún lágbára ju àwọn àkókò yòókù lọ. àkọ́kọ́ nù rẹ àbòsí tá a ti mẹ́nuba òun náà ní mímọ́ru pípẹ́ lọ́lọ́wọ́n ọba gẹ́gẹ́ bí alukoran ṣe gbé wá fún wa pé iná ṣírka la zulmun azim pé ẹ̀rí ìmọ́ru pípẹ́ lọ́lọ́wọ́n ọba àbòsí ńláńlá ni. bákan náà qatlu nafs bi ghayri haqq pípààyàn tí ó jẹ̀bi ikú àti ṣàlàyé eléyìí náà. bákan náà àbòsí ṣíṣe láàrin lọ́kọláya àti mẹ́nuba òun náà níbi tí a wà lẹ́nìí òun náà ni zulmu àbá ìwọ́lẹ̀ umuhat òun náà ni sísàbòsí fáwọn òbí tí wọ́n bí wa torúkọ wa táwọn ń bẹ yìí náà lájáde látara àwọn òbí kọ̀ọ̀kan tó yẹ pé ìwà àwọn òbí lọ́lọ́wọ́n ọba wa ló fi tẹ̀lé ìwọ̀ tó lágbára jù lábẹ́ pé lẹ́yìn pé mọ́mọ́ ronú pẹ̀lú omi ọlọ́wọ́n ọba ó ní ẹ̀sìn ìrasá àwọn òbí yín. ibadallah ihdharu ma'ashara almu'minin ẹ̀yin arúṣe ọlọ́run ẹ̀jẹ̀ ká jìnà ká sọ́ra wa níbi kíni min zulmi al-aba wal ummahat níbi sísàbòsí fáwọn bàbá tí wọ́n bí wa àbáwọn ọ̀yá tí wọ́n jẹ́ àwọn ọ̀yá wa tó pọ̀pọ̀lọpọ̀ ní sísàbòsí àwọn òbí rẹ̀ títí túmọ̀ pé sísàbòsí ara rẹ̀ náà ni. fakam nasma min al-ummahat man tashtaki min abna'iha mélòmélò nù àwọn ìyá bímọbímọ tí ọmọ pariwo àwọn ọmọ mi ń fi mí ráre wọn ò fún mi lóúnjẹ wọn ò tọ́jú mi kódà ń bẹ nù àwọn ìyá tó jẹ́ pé wọn ò tálíkà débi pé wọn ò ní rí jẹ wọn ò tálíkà débi pé wọn ò ní rí mu wọn ò tálíkà débi pé wọn ń retí ẹni tí ó daṣọ sí wọn lọ́rùn kódà bọ́mọ sílẹ̀ ò kọ́dàgbà tó kó lówó tó àwọn náà ni wọ́n tún náwó lé lórí
ṣùgbọ́n wọ́n ní bùkátà sí pé ká tiẹ̀ mọ rìn mọ́ wọn, wọ́n ní bùkátà sí pé wọ́n fẹ́ jáde ká gbé wọn jáde, wọ́n ní bùkátà sí pé wọ́n fẹ́ gbàmọ̀ràn kí wọ́n rẹni bá ṣe mọ̀ràn, wọ́n ní bùkátà sí pé wọ́n fẹ́ bẹ̀ wá ńṣẹ́ kí wọ́n rí ṣẹ́ bẹ̀ wá, wọ́n ní bùkátà sí pé wọ́n wú kọ́ká pé ìyá ìpẹ̀lẹ́ kìí ṣe kówó ta fẹ́ ná ńbẹ́ nínú àwọn ìyá bẹ́ẹ̀, àbí tiẹ̀ wá gbé mi jáde mo fẹ́ mọ rí ọlẹ́gbẹ́ mi, ńbẹ́ nínú àwọn tó yẹ pé gbèsè tọ́mọ wọn jẹ wọ́n bọ́lọ́ ń ṣe kẹ́ wọn tó kìí ṣe pé kí láá jẹ kí láá mu, ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú ọmọ ní ń ṣàbòsí fúnra àwọn òbí bẹ́ẹ̀ ńbẹ́ nínú àwọn ìyá tó wọ́n pariwo bẹ́ẹ̀. Wakam nesma minal abai man yastaki min abnaihi, mélòó mélòó nínú àwọn bàbá tó bí ẹnì kọ̀ọ̀kan láwọn ọkùnrin táwọn náà ń pariwo pé àwọn ọmọ mi ọ̀sánú mi wọn ò tiẹ̀ rántí pé mi mo bí wọn, tí ó sì yẹ kórí bẹ́ẹ̀ ṣiṣẹ́ báyìí àbòsí ni, àbí wọ́n tiẹ̀ ń retí ká bá wọn sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká mọ̀ bójú pé wọn lajú wò wọ́n torí pé ọ̀gẹ̀dẹ̀ wọn kò lọ́ sí kíni òun lọ́tọ́kọ̀ kó dàgbà. Bẹ́ẹ̀ náà làwọn ọ̀yá yìí náà ojúdúdú tẹ̀yìn pé wọ́n ní nínú kòkò dúdú wọn lẹ̀kọ́ funfun kó wá wa ló ti jáde tálíkà nú wọn ló bí àwa tá a dolówó, àwọn ta ní wọn jẹ́ àfáà aláìmọ̀kan nú wọn ni wọ́n bá wa tá ń pera wa láàfáà, àwọn tí ó kàwé nú wọn ni wọ́n bí àwa tá a lákọ̀wé, àwọn tí ò joyè àwọn ni wọ́n bí àwọn tó dọlọ́lá. Wọ́n wá ń pariwo subhanallah ẹ jẹ́ fi mọ́ ni fọ́lọ́hún o, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní sábòsí àwọn òbí rẹ̀. Bẹ́ẹ̀ sì ni kílẹ̀ san tá a fi ṣẹ̀ṣẹ̀ dáadáa gẹ́bà lùkọ́ àwọn sọ́kọ́ pé alìjẹ̀sá ìsáàni ilẹ̀ ìsáàni kí láà fi ṣẹ̀ṣẹ̀ dáadáa bí ọba jẹ́ dáadáa. Ẹ jẹ́ ká gbìyànjú torí kí àwọn bàbá wa àwọn ọ̀yá wa ta aláàbọ̀dọ̀ sàbòsí wọ̀nyí ìṣdáàdá àbúk wà húnbùk fi tàrbíyà, bàbá rẹ ìyá rẹ ìwọ olùgbọ́ mi ní mùsùlùmí wọ́n gbìyànjú lórí wa nípa títọ́ wa ṣé nípa bíbí la fẹ́ sọ ni o yóò ta lè ṣe fún ìyá wa, wọ́n ní kò tó gbígbin ẹ̀ẹ̀kan nínú iye gbígbin tí wọ́n gbin níjọ tí wọ́n fẹ́ bí wa tí wọ́n sọ fún wọn pé kí wọ́n rọ́jú wọ́n sọ fún wọn pé kí wọ́n mọ̀ ké kódà wọ́n fa abẹ́ ẹlòmíì ìyá torí péré ọmọ jáde wọ́n kò wọ́n ṣe tí àfù ṣé báwọn ìyá wa yìí náà ni àwọn làfẹ́ rí mi wọn látàn làfẹ́ gbọ́rọ̀ wọn àwọn là ń kó yẹn wọn kó kéré kódà ẹlòmíì ọ̀tí ẹ̀kú yẹn ti ya rẹ̀ sí ká tó pé ti bàbá rẹ̀. Wọ́n gbìyànjú lórí títọ́ wa bákan náà wàá mílù wọ́n ṣiṣẹ́ lẹ́yìnlá nàhárà lọ́sẹ̀ àtòru nítorí wa fi ṣẹ̀bílẹ̀ àǹtẹ̀ṣà wọ̀tẹ́sàt wọ̀tẹ̀rẹ̀tà ìwọ̀tọ̀ àfì lórí pé kíni káwọ́ lè sẹ̀mí káwọ́ bá kú ẹjẹ́ àwò bí kún bá diwa nímú wọ́n fi ẹnu wọn wọ́n sì fi fa ikun nígbà tá à ń bẹ lóko ló lórí pé kíni bàbá ní àfọwọ́ káfọwọ́ fọn imú rẹ̀ lè rẹ́pọ̀ ẹnu ni wọ́n fi fa imú wa bí àǹfàbọ́gọ́ nínú ẹran ikun táwa ò lè fà lọ́dọ̀ àwọn ìyá wa tó ti dàgbà lẹ́nu ọwọ́ wọn àtọ̀tún àtòsí ni wọ́n fi fẹ́ tán ìgbọ̀nsẹ̀ lára wa wọ́n ń lo òde ta dójú tì wọ́n ta yàgbẹ́ sí wọn lára wọ́n gbóúnjẹ kalẹ̀ ta tọ̀ síbẹ̀ ìyá ọmọ náà ni wọ́n jẹ torí pé kíni káwa ó lè sẹ̀mí kódà wọ́n mọ̀ sọ ní sísọ tí ọ̀fẹ́ ìjọ kábí yẹn ń sépèlera rẹ̀ pé ikú tí ọba sàpọ̀ mu àwọn ni kò mọ̀ mu lọ àwọn ọba wa yìí ṣe bẹ́ẹ̀ àwọn ìyá wa yìí ṣe bẹ́ẹ̀ torí káwa ó lè sóríire omi gbàárù omi ìta góòlù tó ní omi ìta sọ tó dánú aṣọ rẹ̀ iṣẹ́ tó mi ṣe kò ṣe mọ júwe torí pé kíni njọ́ta ń gbóná wọ́n ra oògùn pé torí kíni kọ́mọ mi ó lè tutù wọ́n mọ̀ sáré sígbá wọ́n mọ̀ sáré sáwo àwọn ọba wa náà gbìyànjú nítorí kó lè máwọn ìyá wa dúró báwọ̀ ọba jẹun ò ní jẹ àti kalẹ̀ lálàáfíà kalẹ̀ nísinmi nítorí wa wọ́n ṣe wàhálà wọ́n fi ṣẹ̀bílẹ̀ àǹtánẹ́ẹ̀lù màáríbà kọ́ owó lè tẹun tá à ń wá pàápàá jùlọ àwa tá à ń lọ ilé ẹ̀kọ́ tá a bá sáré dé wọ́n pe owó sukúù wa close lọ́la owó ilé-ẹ̀kọ́ owó close lọ́la a ṣe wàhálà kìíní a ṣe nẹ́kọ̀ọ́ ni a ṣe jáàmù ni a ṣe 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 náà àwọn ìyá yìí ń jẹ gbèsè lórí gbèsè náà ni njẹ́ tí wọ́n wàá ká wọn mọ́lé ń bẹ tí wọ́n bẹ́kùn lé jáde wọn ò fẹ́ kọ́ wa ń rọ́ wọn ò ní sọ pé aṣọ́pá wò sílé àwọn sọ pé wọ́n ń bẹ lé náà ni tabákẹ́wọ́ yẹ̀wù là ní bá wọn bẹ̀ wọ́n ṣe wàhálà lórí wa kó kálukú wo àwọn ìyá rẹ̀ àwọn ọba tí wọ́n bí àwọn alajẹ́ sábà bí ti gba ẹlòmíì fi di ohun tó parun ẹni tó lówó lọ́wọ́ tẹ́lẹ̀ tí ń ṣòwò ni lórí tiwa wọn nẹ sí wọn ò ní nǹkan kan mọ́ àwa wá nílé ni ìwọ̀nba tá a ní
abọ́tí ẹ ti wà lọ́pọ̀ yanturu náà ni ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀rẹ́ tí wọn ajẹkù láfi ọ̀rẹ́ tí wọn sẹsẹ tá a sanwó lélẹyìí à ń sábò sí wọn lélẹyìí o torí kọ owó lè tẹun táwa ń wá àwọn ṣe wàhálà lórí wa. Fàyídà àtàkà mẹ́lẹ̀ tí kò wọ́tùk ìgbà tí agbára wa tó nípa a lè dúró fúnra wa a lè dárin wò fúnra wa a lè ṣe bó ṣe wù wá àwa tá a gun òkè tẹ́lẹ̀ tí wọ́n mọ̀ sáré bọ̀ wá pé à jẹ́ ń lọ sọmọ mi kalẹ̀ torí pé o ti gẹ̀ẹ́sì agbómọ́kọ́mọ́bà àjábọ́ a gorí kẹ̀ǹga nígbà tá a mọ̀ pé tí bèbè kú ni àwọn ni wọ́n sáré tí wọ́n sọ̀ wá wọ́n ra fọ̀wálé tí ń jọ́ lẹ́lọ́hùn àwọn ni òjá kódo àwọn ni òjá tọwọ́ bọná wọ́n mọ̀ pariwo iná ó ju àwọn lọ́wọ́ lákòókò gbà náà bàbá wa ní ọmọ sáré bọ̀ wá pé kí ni sọmọ mi ṣùgbọ́n gbàtàgbára wa tó pé tán wọ́n kọ́ wu àṣà àìdùk gbogbo àwọn eegun wa ó di ohun tó ń nẹ̀rọ wà a ti wò ó pé a ti tó tẹ́ báyìí ìyá kẹ̀kẹ́ ọba wa rori bàbá kẹ̀kẹ́ ọba wa rori a ti wò ó kó wọn jẹ́ nǹkan mọ́ a ní wọn ò mọ́ ṣe. Wàfọ́tà ọlọ́hu aláìka mi fọ́ lè kọ́kọ́rọ́ ọlá ọlọ́run bá sẹ́lẹ̀kùn ọlá ni wọ́n bá mi ṣe ń bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa ájò inú ọlá ni ìlànà òbí lọ́wọ́ inú ọlá ni kìí ṣe gbogbo ọmọ tó lówó ní fi láàánú àìmọye ẹni tóbi ọmọ tó lówó tí ò sì róúnjẹ ọmọ rẹ jẹ tẹkọ ọmọ ọlọmọ ní sìkẹ rẹ ọlọrun wá sẹlẹkùn ọlá fúnkọ wa ẹlòmíì ọpọlọ ni tọrọ bá fẹ dàrú pé tó bá ti bá ìyá rẹ sọrọ kódà tó pé láàrin ìyá rẹ àti ọba rẹ ni tí ìyá rẹ bá fẹ gbélé ọkọ òun lè kó sọ fún mi pé ẹsẹ sùúrù ẹ wo ti wà òun ní ò ní sọ bẹẹ òun ní ó ya ìyá rẹ àti ọba rẹ yóò pẹ ti matriti ìyá mi níbo ni wọn wà nígbà tí ìyá rẹ náà matriti bàbá rẹ ọ̀pọ̀lọpọ̀ ọmọ lọ́sàwọ̀ sí bàbá rẹ ọjà igi ìyá rẹ pẹ̀lú bàbá yìí òun ló mú ìyá rẹ kó lé ó ní ìyá òun ráìdì ó ní bàbá òun ráìdì ìyá òun ta lọ ráìdì rẹ tí wọn fi bí wọn tẹ́lẹ̀ ṣé wọn jọ ráìdì ara wọn jọ ń gunra wọn náà ni wọn jọ rẹ́ra wọn jẹ débẹ̀ ni wọn fi wà abẹ́lòmíì náà tó kí bàbá ní ọyàn sọjú torí ìtàn burúkú tó ti gbọ́ yóò sàbò sí ìyá rẹ kò ní jọ jẹ wọn ọmọ nígbà tó lóun sílẹ̀kùn ọlá fún wọn tán ohun yóò tí wọn lè ṣe wọn ò jẹ wá ní pé a fẹ́ fi ìyá ohun tí wọn ṣe jẹ wá o ohun yóò tí wọn lè ṣe kódà ìyá awo ẹni tó ṣẹ lọ́hùn ọ̀tá ọlọ́run nínú àwọn òbí ẹni tó bá lòbí kẹfẹ́ rí ọlọ́run ní tòun ti bẹ́ẹ̀ wọ́n sọ ibùhùnmá fi dúnni àmọ́ àrùfà ọlọ́run ní ṣe dáadáa sí wọn tó fi kó láyé ni o tó ìtọ̀ bá ti dáadáa tó bá ti jọ́ táyé mi ọlọ́run ni ìwọ́n kí ó dọ̀ táyé mi látara kò kójú ṣe wọn fún wọn pọ̀ sàbò sí wọn. Ìṣe báyìí ká kọ̀ fún wọn àwọn ọwọ́ wọn tá a jẹ wọn àwọn ọmọ àbòsí leléyìí wàhálà zulmù balmin aadomi zulm nínú rẹ àbòsí tó tóbi lòun náà wà o lẹ́yìn ẹ̀bọ kéèyàn ó rí òbí ẹ̀ fín ká mọ́ bọ̀wọ̀ òbí wa ká mọ́ pọ́n wọlé lẹ́nu ààlà tí sẹ̀ríyà ń là kalẹ̀ ká gbọ́ yé o wọlé àza níta nítorí irú eléyìí pé àbòsí ńláńlá ni ká mọ́ ka àwọn òbí wa kún ká mọ́ tọ́jú wọn pẹ̀lú ọ̀rọ̀ pẹ̀lú tó lóun fi kẹ́ wa ọlọ́run ọba wa ó ṣèlérí bí kọ̀bùlì dùn á ìhìn alẹ́lẹ́ wọlé ọlọ́run ṣèlérí gbígbà àdúrà òbí lérí ọmọ àdúrà tó bá ní àdúrà àlá òun ni kéèyàn ó ṣépè léèyàn àdúrà tóun bá wá pẹ̀lú láàmú pé àdúrà lè fúlẹ̀n àdúrà fún lágbájá eléyàn ni dáadáa tó bá ti dèpè ni pé wọ́n ṣàdúrà lù àdúrà alẹ́ yìí dá àlọ́hùn alẹ́ yìí kò náà kàfọ́ kù bẹ́ẹ̀ ní àdúrà alẹ́ wọ̀ àdúrà lì kátó pé wọ́n ṣàdúrà fẹ́ nìkan ọ yàtọ̀ sí wọ́n ṣàdúrà lù wọ́n ṣàdúrà lé lórí a rí pé ni pé wọ́n ṣépè lù tó bá pé ni wọ́n ṣépè lù ọlọ́gbà ìkọ́kọ́ ṣépè fún lọ lẹ́tà nítorí báyìí ọlọ́run ọba ṣèlérí lórí ahọ́n ànẹ́bì tá a gbọ́ wípé mátí iná ẹ̀ ni èpè òbí ọmọ má ọmọ rẹ̀ nígbà tó ọmọ rẹ̀ bá ṣàbòsí fún lànẹ́bì sọ̀lá àlùwọ̀ sálàm fi sọ́ báyìí pé fàlẹ́sù tẹ àwáàtì ànẹ́bì ní àwọn àdúrà mẹ́ta kẹ́ńbẹ́ o yùstàjẹ́bù làún làṣẹ kẹfì ìn ó ní ọlọ́run ọba wa yóò mọ gba àwọn àdúrà yẹn ni o yùstàjẹ́bù làún ọlọ́run mọ gba àwọn àdúrà yẹn ọtọ ani láṣẹ fi in tàbí ṣùgbọ́n pé kò ní gbà wọn ni ẹ túnú àwọn àdúrà mẹ́ta pé àfàìṣe làfàì gbà tó bá jẹ́ lórí òótọ́ lórí òdodo alákọ̀ọ́kọ́ mbẹ dáwọ́tò mazlum àdúrà ẹni tá a ṣàbòsí fún àdúrà ẹni tá a ṣe kí ni tá a ṣàbòsí fún eléyìí wá ní am
o le je pe iya wa lasabosi fun o le jo mo wa lasabosi fun o le jo ba ton da wa lasabosi fun o le jo ji si olorun oba lasabosi fun o le je o si se ti si se labe wa lasabosi fun awa ta joga o si le je omo se labe oga lo sabosi fun ga re eyi o to le je abi iya somo abi baba na sa won omo re eleyi wa ni butlak pe iran ni yo to ba je ti won sabosi fun to be sadua lu en to sabosi fun adua yan gba lori e inu adua to lohun reti pe se mo fe gba ina ni ele keji wadawatul musafir adua ti arin ajo ba se labi aya tin juwe fun wa pe olohun oba yi ohun na en ti mo da lohun al muttar al muttar en darabanni idha da'u niwa tan yan ba pe aya ti mo pe irin ajo inira mo se kini imo bembe asafaru qit'atun min al adad e gege ke slice ke ninu ya ninu ajo tori pe onje to ye ka je ti won je ola go meje koni ri je o le dele onje ko poje o ti dele e ti mo sun ti o le sun lai lo pilo yo debi ti o sun ti o ti e ni ri le feru oko le baje ti o ti e ni ri bi sun tori ni ra tani ni ajo wa lo na e fi ko sinu eni ti o sadua to lo won gbadua re lo fi je ke hadisi musafir ta nabi so pe arakunrin kan isa dua asa aso agbaru pe eni ti ori re ti keku iru e na ku gbogbo e pon aso re doti o wa gbowo soke ipi olohun gbogbo ohun ta ri adua rin ajo mo gba keyan tewo solo ibenu ta da mo fi gba ka pe olohun pelu ya rob ibenu ta da mo fi gba gbogbo awon rin se gba adua lo pe lara re sugbon ohun ti nje lo fi je pe arin ajo ewo koni ibenu awon eni yi oluje aromu koni ibenu awon eni yi lo fi je pe anabi ni fa anna yustajabu la pe oni wa mat'amuhu aramun wa mashrabuhu aramun wa malbasuhu aramun wa ghudhiya bil aram sari to fi ko bare je je la duare o ba gba tori pa rin ajo ni o tewo se wo se ten to be ka du awon gba o se sugbon ta ntori pe kini o je oluje ewo olumu ewo oluwo ewo olu oluje won epe sara anabi ni bawo la duare se fe gba lo ntumo ku o ton sabosi ton lu awon yen jibiti o sabosi awon obi re oni e epe won ore o ebi na ni nda fun yi o sabosi yawo re o sabosi omo re eyi ti nsele si wo lo re to wo re nte yen ke se bi gba adua o bal al istidraj e kende ina lo lohun se fun o ki yare o le kun olomo jajiya iran le keji le to ja ni ajo ele keta wadawatul walid ala waladihi adua to bi ba se lu omo re ge bo to ba sa adua wadawatul walid li waladihi bil aks bo bi ba se pe lu omo re to ko mo ni ba huwe pe to se kini e pe yon ma mati ni ti o si o ti o fi we a fi ko ri yonu obi yen ko sa adua fun pada be ni en to ba fi du fe do ti dunu to se ara to ba sa adua fun mo wori adua yon ma o ko la e ri pe no ro yoba elebe wo gba ti baba won sa dua fohun iya won sa dua fohun owo si huwe pe ladugo eni ke o le se pe fohun ko mo se gbo wa la huwa dua fa won obi wa sa gba dua lenu won awon to ti lonu won awon ti nbe laye bawo laye so mo won awon to ti lo yi ne a je won niwo ba se je won niwo laye be la je won niwo nigba ti won ti wole su ti won ti wa nu sare fa waliduk al ihman wa mo ya mi to je muslimi ori awon obi re baba ni abiya inda alaik to be se pelu o to sadua lu o wa anta zalimu la to si sabosi fun lo to oreje ebi npa olowo ni osi ya re wa nsunkun o pe o le ke mole awon ta jomo kekeke obi re pe o o wa ka won aburo re so pe o si nle abi ngbon ni so fe dodi keyan aye re ni sa gbagbe ni nijo ti won pe awon to je ko won tun dake pe won tun dahun lo pe se n pe mi lori omo mi ni istajaba Allahu du'a'ahu Allah oba gbadua re leri re to ba se pele o to ba je ko ba se kini to ba sabosi re ti o je pe obi yi n bere wo Olorun oba deda oni ko se iwo yen fohun o tori pe n be nu obi ti n lo iwo mo Olorun oba eleda wa lowo boyo ni ko wa se bo abo ni ko mo fi won gbole afai kule afai dobale wo se pe fun ọgbọ ohun náà wọn tọ ọjọ bíi elépè lórí àwọn eléyìí ìwọ tí èsì wọrẹ ló ń bèèrè ọmọ rẹ ọsàbòsí fún ọ wọn lákìn
subaw inda alayka zulman minhu to ye ya re ba nse pe fun baba re nse pe fun gbogbo on to ni lo fi si awon ni won wa nse pe fun ni tabosi to sabosi won la yastajib olorun bo ni gbadua ko ni gba ipe ton se lori re wa inna ma yastajibu allah du'a alwalid yawm an yakuna maghluma min qibalik ta ko lo ba sabosi won je to bi re ba se pe le o to sabosi fun njo yen ni o ko den ti ojo bi re to sabosi fun to ba se pe yo ma yen ta ko ohun le ni akoko en ta sabosi fun no ba ko la tatliman idha ma kunta muqtadiran to ba jalagbara oni to le fi re yen je oko di si o wa lowo re leni mo re je o tori pe kini fa zulmu yarji uqba ila nadal abosi se mo ti eni tin se sinu abamu ayeraye tayatal kiyama tori pe kini en to sabosi fun tin ba tin re je pe kasa tanamu aynak oju ti e wo sun wọ́n kẹrẹ ọ balẹ̀ kó tiri wọn lójúbìtì lónìí wọn rẹ wọn jẹ ẹlòmíì ọkọ ń lu wọn rí mú wọn lùmọ̀lùmọ̀ mú ntàbí hù ẹ ń tẹ sàbòsí fún wọn wàá sùn níbo ní gbé gbà. yẹ́dùn alek yọ mọ̀ sàdúrà lù ọ́ gbé mi dúkìá mi ha sí ọlọ́mọdé àwọn ní onísìnmi ẹ mọ̀ kí o lè tó gbé dúkìá ni ẹlẹ́ni ọ sàbòsí rẹ̀. wọ́n tọ́ tàtàkùtà fún yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ púpọ̀ ni àbòsí kó wá náà ti mọ́ wọn wà áyínulọ́ọ̀yì lẹ́mìyẹ́nẹ̀. ọlọ́run ọba èsì sùn wọn náà ti kánú kùrìsì pé lẹ́tà kùsì òsínà tó wà lànà ò kọ́dà kèé tó gbé ọba tiwa kátó àṣẹ kóorun tàlẹ́ǹtì ìfi ọlọ́kànbalẹ̀ tọ́lọ́run ní òǹkẹ́ pè tí ìyá rẹ bá sẹ́kẹ̀lẹ̀ ọba rẹ sẹ́kẹ̀lẹ̀ tó ní onírìn àbáwọn tó sàbòsí fún ipe ẹ bí ewúrẹ́ bá fojú fẹ́yìn àfẹ̀pẹ̀ fẹ́lẹ́ pé wọ́n wá jẹ́ bí ewúrẹ́ ewúrẹ́ ò sínú mukallaf kò sínú owó dìye pẹ̀lú ọba dàlí kìámà ni tó bá gbúra wọn jẹ wọn kẹra wọn táwọn ó sè nìyẹn tí ẹ ò rí bẹ̀ lálẹ́ kìámà o gbogbo ológun tí ń sóògùn fún ọ pé òǹkẹ́ pè làwọn ṣe fún ọ yìí òun gángan ni oṣù kátó fi ń ru èpè gbogbo ògùn tó lọ́nà ṣe yẹn pé tó bá ṣe pè fún ọ tí ọba ti wẹ̀yìn báyìí yóò mọ di tiwọn ni àfi tó ọba ṣàbòsí wọn. ìjẹ́ ìyá rẹ ǹjẹ́ ọba rẹ abẹ ni yóò tó lè jẹ tàlẹ́ǹtì ń fi ọlọ́kànbalẹ̀ pé tí ọba rẹ bá ṣe pè lé ọ tí ìyá rẹ bá ṣe pè lé ọ pé kò ní mu ọ yóò mu ọ májí ni o kódà fún ọba yanu sọ̀rọ̀ nínú ìyà tọ́lọ́wọ́n ọba tó jẹ́ pé ìmọ̀ kẹjú mu wá fún yẹn láyé kó tó dàlí kíámà iná ẹ̀ ní kẹyìn ọsẹ òbí ẹ ni. àtẹ̀mí àtiwọ́ ọlọ́mọjà ṣe àwọn òbí wa o mọ́jà ṣe àgbákò lára wọn oríire ni kọ́lọ́n kó jẹ́ ká sí lára wọn àmúrò ẹni kọ̀ọ̀kan wa ká gbìyànjú wọn bá ọjọ́ tó kù táàlù láyé tá a mọ iye ẹ̀ ó tó fi sin lóhùn ó tó fi kọ̀rẹ́tì àṣìṣe wa lọ́dọ̀ àwọn òbí wa dáadáa wa tá à ń ṣe ó tó ká tún fi ṣe kíni ká tún fi lékún lórí ẹ abẹ́ ọlọ́sù ánà wọ̀tà àlà àtàwọn àtàwọn òbí wa mọ́jà adé alábòsí lọ́dọ̀ ara wa àrẹ tó bàbá àtọmọ ni o táwọn ọmọ òkè bọ́mọ mi ni mo lè rẹ jẹ tòun ti bá nẹbi sọ pé à ń tẹ wà málùkàlẹ̀ àbíkà wọ àti owó rẹ àti gbóntó ní bàbá rẹ ló ní ọ tòun ti bẹ́ẹ̀ tí bàbá rẹ bá ṣàbòsí rẹ ọlọ́wọ́n bó bi bí wọn bá ṣàbòsí ibà rẹ ọlọ́wọ́n bó bi wọn náà bọ́ bá ṣàbòsí iye rẹ ọlọ́wọ́n bó bi ọ sẹ́lẹ̀ láwọn amúlọ́wọ́ kékeré ọlọ́wọ́n látẹ̀jẹ́ ànà mí náà lọ́ọ̀lì mí ọlọ́wọ́n fi wá sínú alábòsí o bẹ́ẹ̀ sì ni gbogbo àwọn tó máa ń ṣàbòsí ọlọ́wọ́n bá táwọn náà ṣe kí gbogbo akálejò lórílẹ̀ láyé àti ní alkiyama abẹ́ ìnáwó wọlé yóò dáàlíka wọlékọ́dìrò alẹ́ ìnáwó alákùlẹ̀ ṣe yìí nǹkan dé. alhamdulillah rabbi alalamin thumma as-salatu was-salamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa man wala ada ko fun olohun atoro ki atige fa nabi sallallahu alaihi wasallam ikatige na ko se gbolo nabi ati awon sahaba ati gbogbo en ko kan wa awon obi wa lapa keje khutba ta so fun wa ipo ti won wa ti won o fi to si kasabosi won yala ni koro abi ni gbangba a lè sàbòsí wọn níbi ọ̀rọ̀ ká bá wọn sọ̀rọ̀ bí ò ṣe yẹ ẹjẹ́ àwò níbi ọ̀rọ̀ ọlọ́run sọ fún wa pé wà látẹ̀ kúnlá ùmá ufin wà látẹ̀ ní àrùnbà ta bá ṣe sí ọ wọn ufin ufin ẹni pé ohun tó pé bí ò ṣe pé yóò ṣe àbíkọ mẹ́jú ọlọ́run gbé níbi tó kéré jù pé báyìí yóò wò ẹsẹ̀ ń tá rojú sí wò ẹsẹ̀ ń tá yọ sùtì sí wòye sẹńtà màálójú wòye sẹńtà kò ṣe sí àwọn òbí wa gbogbo àti gbogbo wa náà kéré ó lè ti ṣẹlẹ̀ sí wọn ọlọ́kọ́mọ̀ dáríji wa ayé pé bẹ́ẹ̀ ni kábàlù wọn ọ̀sẹ̀ lọ́hùn ní àbárí ògbẹ́ ògbẹ́ tó dẹ́gbẹ́ tó ìdẹ́kùn fún wọn léòjé wàhálà wọn pọ̀ ọmọ ń jáde lẹ́nu ẹ̀ pé wàhálà ìyá rẹ pọ̀ bí wàhálà rẹ sì pọ̀ kó tó róyún rẹ náà nìyẹn
toro ko elomi mo nto je elomi jala ngba denwo nigba toju omo kan nile o nigba ko fe to fe bi o won wa bi te lo ni wahala re po abi ko te to ri oto bere ya pa to wa lara re pe ki lo sele o da ko ngba to dagba lo to ke ri pa won apa ke nbe lara re bere wahala ti won se tawon egboyin o to jina bere lowo won bere ye bi ti won yawo to ba n ko le ni e gbogbo ani lawa na ti n bi mo nisi adawo ti e ti po fa wa awa la gun olole iwe se fa wa ngba ni o ti wa sona ni won e lo to lo gbe won to to ba to gboro baba ya to si lo gbe to ba to lo be wo mo re o mu kodi dawo le iwe yo mu gbo dawo yo mu siga dawo to ba to mojuto se se ko la won ke yi to ba je pe esen ni ba nje pe nto yin mu si yare ninu wa en to pariwo le yare ninu wa en to se si o yare ri olodum dariji wa tori pa mo ni aye obi wa na dariji wa e mo ro pe se mo le dariji lagbaja ka mo ba se owo ara wa je tori pe olodum oba to da wa tele yo gbe se laro omo to sabo si ko bi re a wa boro jalabo si ki la nfani irun ta ki ta tu wa jiya ka to wa aljanna ki la nfani awe ta gba ki la nfani aji ta lo ki la nfani sakata ta yo ta to wa ba si lara awon obi wa leta ntori bayi era awon obi wa yi kana yatuf alaik won gbiyanju lori wa won daamu to po won laanu wa debi pe koda ta e ja wo iya to lo ju omo re nu to lo to lo ke soju titi ti won ba gba mu ton a gbe omo ni fun abi won para pade omo yen oboro tori un to se yen ko wa ko gbe nu e sohun e ja wo bọlọrun se ko ka won bọlọrun se pon won le to pe ohun yo wu ti won le se kini ti won le se bakan e won da mu lori wa lo se loru wa kana yaba an yarfa sawtahu alayk fi tufulatik awon ya wa ma ba wa won ni jagbe mo wa a je pe ko nbe nbe fa won na awon ya to se be ni o won to jabe amolo to te ko won na lo fi jagbe lo fi so mo re dojo to ba kiki ma si legbe yo si daku won la won ya ta nso yi awon ya re won ko won ni jagbe to ma fe wole won si ra mo yo kele kele wole ko mo mo ba ji won mo pariwo eh eyan mo pale ku de gba wo mo de mo mi o ji o tori ki wole su ko le simi tori pe esun re loru ori fun ni obi fun olosan ati gbona awon mo wa pe ejo mo mi o sun o ejo mo mi o sun o won mo mu mo sun lo nbe ton ba yi ha ko ba yo si ji won to gbo mu ke yo ku se olenu ba se mu ni e ta fi dagba o eja wo ye bata se won leyi ti won si mu mora ka bere ko ba n ko record re kale losan loru won ni fe gbo won soke tori ka mo ba ji ka mo ba ya de pe ka mo ya de dirin ti mo mo so mo pe ijagbe momo imojo mo yo de ni yo mo gbon to ba ti ri yen ka mo ba dojo be won se to wa be ne nuru awa ne fi duro lo ta fi nsoro be yen se le popo to ko ko ogun aye jo ero ni ba wa lati ko olodum so leti asawo obi wa won sise iwo na ko da won ko fo pe ko ka ile ise tere to nse to mo yo owo yen se ba won ya re won o ke o ka ero eleyi lo leleyi ta ba yo ye bayi ko nbe awon ni akoko en to ko ni maasi to fi rowo re se to fi je gbese won gbiyan ju oju osi bi se ko da bo oju ara sibe ton ba ni omo lo nko to le mi o pe iya ke oju bi si bi se baba ke oju pote bi o ni ori un to fi san o le o ngba to ko se fun ara ti won oju osi be to je yan se ba won kan ni won o ti e bon ba lo won ba awon be ko se won ni gba won ko so mo ya lagbaja won ba lagbaja ni aje ke pasenete awon oya re ati baba re bo se je talika ku se to pe won be ni to won fi gba won bi seyan won gbianju o le san bi gbin e ka ti are gbin to fi waye o le san bayi ni wa won wa yaba an yarta aw anta mut'ibun won fe awon won o simi tori pe kini won fe ki wo wa nu wahala wa an yakula wa anta ja'irun awon won ko pe emi o ni je tawon mo mi bata se kini ton ba ti je se ba re n to lo sile nabi sallallahu alaihi wasallam won fun ni dabinu baya yo meta o fo mo kini o fo mo keji ngba won je ti won tan won tun bere si o to amuti e o tun la meji ya wa isa wa nsoro ni fa nabi anabi wa ni olohun oba to da wa ola anuju iya yen ti o se be lo to fa won mo won je ti won tan o to ase kini o tun lati e meji fun won awon e ta je ya amo sadua
amo toro ke fun olorun wo ku rabbi rahmuhuma kama rabba yani saghira melo melo awon bi wa to ti ku e mi lo ran ti sadua fun won wo ti wo pe nigba to okole fun won lere baba ku si ta fi gbo won lori te won lo nda so fun won o so sun o fun won lo nje won ti wa ku enu re ti wa le o sadua mo ah on sabo si won a to ti lo niyan o ka to se pa won ti nbe laye onje won su kukun to je awon won o simi bakana won ni je tori ki wo le je wa an yakshia wa anta arin won ko njo won ma so won ni a egbe bomodi oku to mo mi ladugo be won ba wo so won wo tesin ko won sa mo sunkun be won fi ndaso si wa lorun se bi na won ra feyin kekeke loni e po kan ni se ba ran mo mi yidi pe bo ti e le lo yidi ton ni si won ba won ri o se ba won keni ori wo alai mo ri omo sera so tera fun mi nani tenda wala mu ki ya ro to le bi on se omo wa so pe sera so mi te ba nda so mi ni ni jise yo ba na so pe ai to mo de be nse ni lo ra kara wa ka jo je ngu ati tani se wa lo ba won ra ko to loyun e ki ya re ati aba ro to fera won ngba won fera won tin ko si wa lo ba won ra o wa din won kun le ni won bi on se bo ba ku won bi awon elomi awa jora wa loju si won abo si sa won bi wa lele awon ri ho nitori ka wo le wo so aso ton ba tun wo yen na ja wo iro won ton ba ro ten ko to ani bale ten dada won to da mi ibu awa pe ko tutu omo mu omo mi won to wa pele won to da bo wa leyin pata nbe leyin won so wa doba agun won lesi den wo ta le kayo jo ta fi pon leyin won ta wa pon ya wa ri njo ti won o le rin njo ti ya yin agbe sa ta ba fun won ri njo ti abo le rin sa du ti won ri sa gbe won ri awa si loye odun siwaju ka to rako a loye odun siwaju ka to rin ka to le je a resen yesen obi mi o ti e ni dagba depo arugo be to ti e fi riun to sumo se kora to ba se gbogbo nkan yen o se tohun tohun se ladan tori bayi ko le lomi fi baba re security ni ke se tori ife abi anu abi ke lo fi ni kun ko wa le o tori pe ti o ba sinle yawo ori o sinle ni ki o sinle to ba npe ta ni nbe nle ko sa ba yen nle ni tori ki abare o so de ni tun ani yen re pa o tori pe innamal a'mal bin niyyat elomi gbe ya re sile tori ko mo so de ko fe gode ko re si so bu fun ya re wo ro bo to mo ki o ni ta pe e sa mo joko da won se be yen nbe nle ko sa mo ba yen o so ya e digi oko tawon agbe mo wo so fun ta ya ba ti ri ti o wo pe baba oloko nbe nbe to ba wa ti awon eyan oni ko le omo ko le re abosi to se ti ko gbo kadara re o si ku wa siki re abosi yin oni jo ga to ni ko sabosi awon obi re ni oto ni won ti won bi oto ni won to se fun won omi na ni le tara re to ko ke la gba ja ba nkan je ko ka lo bi eleyi ke isa ni yen dada ka ton ni yen wa si ko la ta ba fe da so fun won kala ni yen to da ba fe fun won lo nje kala ni yen to da gbo ta ba fe se fun won ka se lillahi wa rasulihi la bi so mo koda ka won ya kan wa ko mo toju wa won o di safu ka wo fi kasan ika fun won olohun ni o bi awon koda omo re oto mo be olohun ki olohun mo fi bi baba mi se sabo si mi mo fi bi lal kiyama ko mo ba jiya ori re wo ni ka wo wa jene ka wo bi wo wo ni ori re wo ni pa ko dadi ti eda en to ba mo bi re lo mo ka ton jo lo ati ya re ohun ni omo yin ti meme alaji ni koda o iya re ni baba re ni won jo sarafa papo ni se ko ise sin tun niyan o iyin wo lo to ambe mo sa sin ja ka won mo wa wa baba joko mo joko mo joko iyin niyan wo wa nda gbadun ba wa gbo baba re ati yare ti nu gbadun la le janna tori ko ni kini oni wo le ya fi iya re o le ya fi baba re tani wo ki won si fun to be da ku lo daro bo to ba je pa won obi re jo tare o to fa won ya awon obi re o fa won la won yawo re lowo ana wa pe a ọkọ wa ti sọ wa wọn fún wa kò sẹ rí ìyá mi wo ṣéyàn bẹẹ ni igi ló bí ọ ẹranko ló bí ọ tó pa ẹranko nìwọ náà ṣùgbọ́n àwọn ẹṣẹ ẹranko ká ronúkìwàdà àwọn òbí wa yìí wọn ṣéyàn rọrùn lọrọ lọdọ wa. fàyídà balẹ́tà mà balẹ́tà mà náàtà òkú kọ̀ọ̀hún ìgbà tó lòun ní ká débi tá a dé lónìí yòbó àwọn yorùbá náà pé ò tí ì dẹkùn òǹfin tá a déhun tá a dà lẹ́nìí àwa ń wò wọn bíi pé wọn jẹ nǹkan àwọn wọ wọn àfi dùn wọn wọn ò rí wa bá sọrọ wọn sẹ mọ bẹ wá ni
hayo kemi orayo nda ba be so eso ni o ta lo nso be fu njo ti wo be ye ye kilo wi omo mi njo choro ti o ti e ti ni tumo in omo su kun jo te bi npa ekun lo omo su njo akeke ta ekun lo su njo ri fo ekun lo su njo ti nurun ekun lo su ma won fo mu se olenu won se gba won sawo to ti be abi nurun ni ekan se sin lenu abi woni nda la mu ni e se bayi fu njo toro ti o ni tumo oro ti won wa ni tumo lo fe gbo o je ko lohun gboro ti e ofa anu olohun o ti sabo si won olohun ko sa anu wa ko darije ni ko kan o on ij'al hu ya akhi ka rajuli adi oda to ba ni oyo pe baba re abi ya re bi won sipo eyan kete kan mora yin lasan wada'u fi mizan ar-rajuli min an-nas ka gba won obi wa ni sipo eni kan ta ka pade al yumkinu an yuhsina ilayka rajulun min an-nas ku eni kan na won yan si dada si o ولا ترد اليه جميلا واحسانه باتو وا في دادا سن دادا تو سي فون او ري تو سي او يكالي سن سن يان ري لوجو لودو ري لا يي ري جي دي يان ري تو با داكي او داكي ني تو بو سي توري تولون ني او كان في بيو بي اصلا لاي موري ني تورون تي وو بي انما نطعمكم لوجه الله لا نريد منكم جزاء انتم بو يي ني او كودا اليه يان لي كودي تي او ني فا سي مي تي بو تولون با لي تو كان لي تولون جبالا ري على فعل الاحسان اتولاو كما دا بو او يو تو سيفو او في بي سان يو تو بو سي دادا لو نين سي بي رو ولا النبي صلى الله عليه وسلم يرو نو سي كاواني اوجو نبا تو واري باي او ان كنت كذلك تو با جارو اومو بي اوجو مو تي اومو وبي او بي ري اوجا لا بو سي اومو ساو بي ري ا فانت من اللوما ني نو مو او نو اني ابو لو واني ابو e se ni apole awon ton kon wo owo le ko rora yen to ye ko ba ronu fun eda lati gbe koto kale fun o pe oye ko ti mo di alataye ni wo be won ba se fun e se nto ye ko de kon gbaga fun ni abuku ni o to ra wo ta wo bi re ojo loju won la pon lodo re nipa oro o fi won le won rago iya elomi n toro bara olohun si ke omo re baba elomi n toro bara olohun si ke omo re baba elomi hin ahin je nipa ta n sawada ato kan na won obirin bo ti e je pe ọpọlọpọ ní ẹ mọ ṣe ìgbéraga tálíkà tí ò ní nǹkan kan ṣe fún pàtàkì àwọn bàbá àwọn bàbá àwọn ìyá tí wọn rẹ ní sàánú wọn àwọn ni wọn sọ lẹni ní sọ gbọ pẹtọ wọn á pé tó bá bẹ mọ lóúnjẹ táwọn ọmọ wọn rẹ ti rẹ fún ọrẹ ti ra gbogbo táwọn oúnjẹ mi tí wọn ń jẹ àwọn ọwọ pẹtọ bá ti bá mi ra rẹ sábà mi ra tọkí sí tọkí ìwàsó kí wọn pè ní tọkí bẹsẹ òótọ́ lọ́dẹ alára wọn ṣùgbọ́n èèwọ̀ kọ́ ni kí wọ́n jẹ nǹkan mí náà ẹja náà ní protein ati sodun elomi rere fun ya re won ti jere odun tan o oto de mi ati gba awe elomi ra miki fun ya re ati baba re ati gba ti pari awe miki do ta won ton ba ri agolo re awon mo ti yan yi agolo koja ladugo won ri abi mi lo abaso awa de be o na so ti mo ra fun yin ko ni ha awon o leko ngba ti ori nkan mo lo ta n ponto ko le ri unje oni ibilla ni last kini mo fun yin 1000 o se titan bí tiẹ̀ náà ṣe ń tẹ́ngbà kékeré nìyẹn àwọn èkó ẹ̀sìn ìwọ́pẹ́ oṣù jagolo fúdù tán tọ́ba lè fi ń pọ́ láàárọ̀ òun fún bo ní ń pọ́ lọ́sẹ̀ òun fún bo ní ń pọ́ lóru òun fún wọ́n wá ń sọ fún wọn rẹgúlétò oúnjẹ àwọn òbí rẹ̀ ńgbà tí wọ́n ti dàgbà tí wọ́n ṣiṣẹ́ kan wọn. lọ́dọ̀ nítorí báyìí àwọn ọ̀yá wa àwọn bàbá wa wọn ò ṣerú ẹni tápé kágbé sípò báyìí irú ìyàwó alẹ́tì ìjà alẹ́tì hujra alẹ́kàwé ààrùn àwọn tó kọ́ wọn sọ ìtàn wọn àwọn ibẹ̀ ni wọ́n sọ di ihò tá à ń kó sí bóyá tó bá mú wa ẹjẹ́ àwọn ènìyàn kò tó wọn bá ti sásábẹ̀ ìyá rẹ̀ abẹ́ẹ̀kọ́ ni sẹ́nu ìhò abẹ́ ni wọ́n sọ ni wọ́n daṣọ bò wá bí àbá wa kí wọ́n fẹ́ lù wá tábà sálọ̀ dọ̀ yà wá pé ẹ̀dákun wọ́n sì daṣọ bò wá kódà ní ti sùn ya ọmọ pé ó ti sùn ẹjọ́ dàárọ̀ kẹ bá wí àti ní ti sùn ayo wole o keke kan goju re ti abare ba gbo mu nisin yo lo so ti ma ba gba ko nisin iya wa ni ni o be re lawon baba wa ne won gbin eju lopolopo bakan na wodor oni wodor wodori wodori o alaka shaqaan won so igba ya won won so di tap fun wa ta mu mi nbe elomi bu ye je loyan yo fa ko si bi o se ni se bákanáà wọ́n lẹ́tì sáhìrọ̀tì láyé àlè bí sábàbí àwọn ìyá wa wọ́n sẹ́sùn lóru tí ò ní ọjọ́
nitori tiwa on fa aina raddul ihsan kila fi senda da ta fi senda fa wo bi wai lata tori be ikhdaru dhulma eje ka gbianju ka sora wa kuro ni bi sabo si awon obi wa tori pe abo si yo leyin o on ka ko check ara re ba la se ba awon obi wa lo nipo oro nipa awon je nipa awon mu koda won fe ri wa awon te pe ka ke gbe won lo bi ken won ni di owo lowo wa tori ke ma lo pe alaji alo de ken won lo si gbe mi lo abi to anet en bi won pe ah se be fe lo de ken atawon ore yin emi ni wa gbe yin lo emi ni gbe yin lo njo la ndu bi awon to lo ti ke ti aba wa le so fun wa pe oko to daju na oko re ni o ni mo fe gbe lo de loni o ni pe ah se bi mo ra kini ke fun yin elo yo ke Toyota ke pe eyi to pe ko lu nke o ni se kini ki aba wa ti aso fun wa njo ke pe oko re to lo se ra ni 20 million o mo fe gbe lo de loni wo wa gbo temi yi e ba ko lo ko mo so fun ni pe e mo bi je gbese si o oko ni won o carpet re won o fun iya re baba re awon ti wo gbe bata ti e aso white ti won wo baye lagbada won o gbe ofisi batani sapo gba ya won ni iya re aso aso eye o gbe le leyin o fe gbe si leyin o to si leyin aso yi o yi ko lo aso ti ba ti e nbo oje kampala ready member ready we si nbo bo se to si bayi ito pupa ni to gbo bayi o si bo lo bi fun ko yen mo bi are ba ni ah aso ti me wo lagbaja ni ito re lo dagada ngirisi won ba pa mo di oni o ba mo nto se eje ka gbianju olo ko sa ni ko kan wa ba se wu yi o dun so o si dun gbo a pe ha o wo wa la bawo ni lilo re o si wo wa la awa ta je iya ne ta nbe nbi awa ta je baba ne ta ti la omo kekeke bawo la se ni se pe fun won ta se dari awon abosi ton se si wa ta se daji won ka le ba jo se kini ka le ba jo sori re tori ko si ko sori re fun wa ka won omo wa ko dal kiyama ko be nu omo bu ko jori re fun wa ka won baba ko dal kiyama ko be nu baba bu tọlọ wọn jẹ ya awa safeku wọn ọlọrun mo se ti wa be o abi allah subhanahu wa ta'ala olori orilede wa tipinle wa oba ilu wa awon ojoye awon bale bale awon bale bale awon oga ile ise awon olori ile iwe kankan awon oluko ọlọrun do tẹni kankan wa ọlọrun je ka la mo ri wo toro lori islam ni ọlọrun ko je ka pari aye wa si a si kitabi sin kan na ọlọrun ko se fun wa rabbana atina fi dunya hasana wa fil akhirati hasana azaban nar baka na ojo ọlọrun da koro ojo dunu ati ke fun wa o inira yin po inira yin po olodun ba mu ko olodun ba mu ko to pe se ni olodun dare se waji wa won lo ba onike e se gogo ta ngbin igba ki oda o ki oda so ke se ku olodun lo je awa yin ni to ko beere oje lo wa olodun da ko sa sanu wa agba ku won e la laanu da ku ke wa pelu ke re won la laanu sanu wa pelu anu re afuriji wa olodun olodun da bo wa rabbana atina fi dunya hasanata wa fil akhirati hasanata wa qina azaban subhanaka allahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilaik assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.